وصحابي وصدق إن الحمد لله. gbogbo tun je akan ni oje ori gbogbo tun je akan awon ba ba je be lati akan bi akan de akan de akan ni akan bi akan wo ni akan gbogbo tun je akan ji awon na ni baba je akan ji won se je akan ni gbogbo tun je akan laye lati bi akan de akan ni akan mo akan wo gbogbo akan awon na ni oye baba ni wa je akan mi po Allahu akbar akan mi pode oruko ta won baba nje na ana arfu rabani allah akbar baba won je eyan kan to da olohun oba re bo daada to lo si science olohun na fun ara re da won ma o si science to lu fun olohun na lu pe won ti mo le gba oye lodo alfa mi won ti wa gba oye na lodo eni to je bi alfa fun won shehu bulala jami molana shehu rahimahullah ande allah taala oni dirisu anta arfu rabani Ojo Olorun re mo. Àwọn afá wọn ṣéwọ́ Abdulkarim òun náà ní jẹ́ ṣéwọ́ Abdulkarim tọ́lá ní kí n bí wọn padà tọ́wọ́ padà tọ́wọ́ náà tún padà wá bí ṣéwọ́ Abdulkarim yìí ó kọ́ mi ń kéwú ó kọ́ àwọn bàbá ń kéwú ibẹ̀ mo ti ka àṣìmọ́wí ibẹ̀ ni ìpele àwọn bàbá tí wọ́n pè ní àṣìmọ́wí lálàrí àwọn tíra tó pọ̀ gbogbo àwọn tíra tó pọ̀ bẹ́ẹ̀ bíi sàbúrà an furu dote robani ati bebe la nayi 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 nu gbogbo awon ti da bele ti won daruko yi odo awon baba won na ni won ti ka won ti afa won ti ja bi kerimi sarifi wanawiya ngba ti mo pari odun e o wa o pari odun na ah mi wa pe o ma gba yi awon baba na wa do gba yi kọmọ ìgbó máa bá ìyàwó kí a máa bọ̀ nílùú abẹ́òkúta bí sheu jamiu ọdẹ ọrẹ bàbá mi ni ọrẹ àfa mi ni sheu jamiu sì jẹ ọrẹ àfa àwọn bàbá ó ní ìdírísù ọmọ kàtá ó wá pè wọn pé ìdírísù ọmọ kàtá kò lọ o ó ní kò lọ o fẹ́ tọ́ ìdírísù ọlọ́run fẹ́ tọ́ àwọn fẹ́ tọ́ bàbá wa yìí kí n tẹ padà sàbùtẹ mi máa láṣẹ àfa mi ọlọ́run bá fẹ́ padà sílùú abẹ́òkúta fún gbogbo ìmọ̀ tí wọ́n ti mú omi rẹ̀ yìí káwọn náà bẹ̀rẹ̀ sí ní lọ pọ̀ nílùú abẹ́òkúta àmọ́ sheu jamiu kúndàlà ní kò rí bẹ́ẹ̀ fáwọn sì tún fẹ́ tọ́ wọn àwọn ti fẹ́ kú mo wá lu ọdún mẹ́fà tóṣù mẹ́jọ
ديري تان بابا فوا لو ادو مفا اتوجو مجو لو بابا شيو جاري بولا لا بولا لا رحم الله اوا تا وا مبا نا الله وان تان بن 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 الله شيو وقالو يرو اونكو بابا خا شيو كوني شيو وقالو يرو هو لا هو لا ان بلا ان بلا اتو بابا لو اتو بابا لو تورو تا سو اورو بوا غاي لا سو يي اورو بوا غاي لا بابا سو يي اوا تا اجو مو شيو جامي بولا لا ta jo mo gidi amara wa awon ti won jo ma se o jami bulala ti won si je omo gidi bulala awon mara won si dara won ma baba ko be ni kan awon baba fi nkan mu awon baba mo se ni kan mu nbe mo se ni nkan mu nbe afa ala ko ma anakum allah ngba ti baba shadua fun kan ngba ta baba yan da won to si shadua fun wa mo ni so di sira bi ni ha o eleyi ti won se yi ohun na ni introduction ti se pe won fi afi ara wa won wa pada sagota won wa pada silu abe okuta ada igbo mi ni mo de de se o so ti wa de won de so mo da na so di ni adu wa ron se alf lo ba de ro ba ni kutubu ro ba ni junnu baina da de ma bi mi lere o bi o baba lere inu babo inu babo awon mo jo mo babo awon ti won babo re ti won babo re ti won babo re se o ni o ku ni do mi awon baba ni o ku do do mi anta arifu rabani tori awon na ti wa fi enu won so pe anta arifu rabani se o sa lu lo so mi ni arifu rabani se o so ni gangan lo wa pada so ni arifu rabani akonda okun to do lo won akonda okun to si da olorun won ni emi won ni alo arifu arifu samodani won ni ama awon awon je arifu samodani won ni lisu olu wa di bi se anta arifu rabani anta arifu o da olorun re mo baba eni to da olorun re mo olorun de si je olorun si si ti wona mu de lowo olorun o ni kankan gba na ba ta si basi 40 naira mo ra njo na oni fi si basi won ra ni to da ko mo de lo mo de lo ndo meji won si lo eh baba papo won o fo ndo ndo meji lo si basi na eh o ja e se o ja o nko me ni ta ni gbogbo se re ja o je o nko o wa nkan won lese latere leyin ese o nko ye pe o nko ye pe mo se ru ki gari ati yere mu mu allah akbar emi jisi hello hi hi emi yele yele se wo ni epa gari atepa ni won mu ye ti duro be finish e ko mo ni ko awes ni ko mo ni ke ya gani an ko mo section fun olorun alaja wa an ko mo section kan alaja dija to olorun se alaja harija awon ko mo section kan mo dem ba ni o fe ka dija ma lowo olorun awon awon se yi wa sonu dini awa ni awon fe ki alaja na ku won ma ri owo won ba gbe lo lalate awa ju mo lo si lu lalate ni la ti sha gba na gba na ale lo ni won gba gba na ko me so sile mo kan la ko me yin mo me so awon sile mo kan la ko me ri won ba gbe adija na si lalate won gbe alaja wa lo si lalate awa fi mi si ki ja yi awa fi awon si to won ma ko ti da yi awon si diku awon khalifa awon nola awon nola mi ju mo kan wa ni awon ti mo kan won gba na ni mo de se lodun merin o se be fodun merin mo da mo de so wu fun oni wa so wo amo se adua fun o n se adua fa wa ngba ti ya ide ngba to de ti ya ide ya ide ngba so mo da mi se o kan ide ola so fun se o kan ide se o kan ide to je chief mo mo na wa ru ke awon ni wa je chief mo mo na wa ru ke ni si ni si ni ki mo fe se ayi mi si ki na o ti fe se gari atepa mu hun gari atepa o na o baba mu gba na amo se o amen Olorun se ko fun mi. Olorun wa se nkan. Ti ba bere awe ni Rajab Ramadan mu pari. Allahu Akbar. Olorun ta ba bere awe ni Rajab ngba na o ti Ramadan ko to pari. O je gba awe Monday. O si gba jo Monday. Wednesday. Wednesday. Thursday. Friday. Friday. Sa ni gbo ose. Gbo gbo ose. Ni waju wa lo kan lo. Olorun wa o waju wa lo kan lo ngba na. O de ni ise ti mo sa. O si sa ise ngba na. Ise na lo ngba mi ni. Olorun wa ti da o ise na. O jo je nkan to fun je nkan. Elomi o je nkan yo ma ro je. Kilo ti se ri. Bawo lo ti se ri? Bo lo ti bere? Bo lo ba de? Awon Christian. Olorun kiri yo awon Christian. Awon awe kan ni biribiri. Won pe kan ni biribiri. Emi di su seye. Olorun gba biribiri. Emi di su seye. Bawo la na se di su seye. Emi mo da ale. Olorun mo da ale. Fun gbogbo mo dun mi. Ti n ba bi jeun jo alamisi. To ba jeun jo alamisi. O da le Sunday to si mo di ale Sunday. Mi ni jeun jimo. O ni jeun jimo. Jeun Saturday. O ni jeun Saturday. Mi ni jeun Sunday. O ni jeun Sunday. Ibo ya mo so di ga meje. Ibo ya so di ga meje. Oni ja meje yen. Tori ja meje. Te ba ti jeun la le jimo. Te ba ti jeun la le jimo. O le ti jimo yin bo. O tu di jimo ti nbo. Mi di ti se. Awon baba wa na tu se. Pelu se. Pelu se. Egba na tobi. Allahu Akbar. Igba to ya. Igba to ya. Mo mu taku so lo lorun. O wa taku so lo lorun. Mo se 21 days. O se 21 ogunjo. 21 days. Ijọ mọkànlélógún. Tó bá jẹun Sunday. Tó bá jẹun ní Sunday. Tó ṣinu. Tó ṣinu. Tó jẹ ṣe alẹ́ kọ́ sàdígbọ́. Alẹ́. Alẹ́ alẹ́ ni wọ́n máa jẹun ijọ Sunday. Ó dẹ̀ di 21 days Sunday. Ó ti lẹ́yìn Sunday 21 days tó ń bọ̀ ọ̀sẹ̀ mẹ́ta.
Àwọn ọmọ àrí ọmọ àgbà oṣù àṣọ ìgbà yà tóbi. Aláwọ̀ àtúbà. Ó ní ìgbà tí wọ́n ṣe. Ó ní ìgbà tán bàbá fi ṣe eléyìí náà. Ìgbà tó yá. Bò wá yá. Mo ṣètò ní 30 days. Wọ́n tún wá ṣètò lọ́gbọ̀n ọjọ́. Ọgbọ̀n ọjọ́. Tẹ bá bẹ̀rẹ̀ lé ni. Wọ́n jẹun lónìí, ó tún doṣù tó ń bọ̀, ọkọ tó ṣínú. Ẹgbọ́n ọ̀n tóbi jàmá. Aláwọ̀ àtúbà. Ìgbà tó yá. Yóò tún yá. Immediately ṣe ojú 41 days. Wọ́n tún wá ṣe 41 days. Inú mi dẹ̀ dùn pé inú ọmọ mi tó bá mi inú ẹ̀ wà. Inú àwa tá a lè jẹ́rìí ti 41 days yìí, àwọn náà mẹ́lá yà. Alẹ́ ni mo jẹun. Bọ́ bá jẹun lálẹ́ òní. Ó dẹ̀ di 41 days. Ó dẹ̀ di 41 days kan tó fi nǹkan mi kan ẹnu. Oníkálukú ń jẹ́ ṣéwù, wọ́n fi ń jẹ́ ṣéwù ọ̀tọ̀ọ̀tọ̀. Ohun tó níwájú fi ń jẹ́ ṣéwù lápò ara rẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣé wà bẹ́ẹ̀? Àyá mo rí. Bá ń wẹ̀. Ọlọ́run rí. Mo ń gbọ́. Wọ́n gbọ́. Wọ́n sì ń sọ. Gbogbo ìyẹn ọlọ́run wá fún mi lé sí ẹni ni. Gbogbo eléyìí tí wọ́n ṣe wá. Ẹ̀yin àfa àtẹ̀wá ṣe wá sí káàkiri mélòó lẹ ṣe. Ó ní ẹ̀yin àfa àtẹ̀wá ṣe wá sí káàkiri mélòó lẹ fi súnmọ́ ọlọ́run mélòó lẹ fi ṣìyàn ọlọ́run mélòó lẹ fi gbèrú ọlọ́run lẹ fi páyà ọlọ́run. Àná àdájú àdì kí mi ń gẹ́rì ubúdí mú ti dábà. Àná àdájú àdì kí mi ń gẹ́rì ubúdí mú ti dábà. Mo wá ọlọ́run mi, ọlọ́run sì fi ẹ̀hàn mi. Àwọn bàbá wá ọlọ́run ni, ọlọ́run wá fi ẹ̀hàn wá nígbà tí wọ́n wá ọlọ́run. Ṣé àmì ẹni bá súnmọ́ mi súnmọ́ ríre? Ó ní gbogbo ẹni tó bá súnmọ́ àwọn bàbá wa, ó ń tọ́ máa ti súnmọ́ ríre. Bá bínú sínú tẹ́lẹ̀ ṣe mi bá ń gbọ̀ tẹ́lẹ̀ mi bá ń gbọ̀ kó kúrò lọ́dọ̀ mi. Ó ní torí tó àwọn bá ń bínú tára àti wá ń gbọ̀ nígbà náà àtẹ́sẹ̀ ń gbọ̀ kó bá mọ̀ ara rẹ̀. Tètè mi ń gbọ̀. Tètè ń gbà tètè ya sápò ń bẹ̀ kó bá kàgbá pa burú látara bẹ́ẹ̀. Ó ní sori burúkú. Balógun wàláyà lọ ṣe yìí. Wà bá ọmọ náà ṣe yìí. Ǹjẹ́ kí ni wọ́n ń pè ní ṣé yìí? Alefu. Alefi. Ọ̀nù Alefi. Lamu. Lamu. Ya. Ya. Ṣin. Ṣin. Àti Akarimu. Akarimu. Aṣeu. Òun ló ń pè ní Aṣeu. Alefi yẹn. Ǹjẹ́ Alefi yìí? Alifanwọ́mọ Alifa. Hello. Hi. Alifanwọ́mọ Alifa. Alifanwọ́mọ Alifa. Lamu yẹn. Lamu ni. Liyinọ ti liku lise yi. Liyinọ tun liku lise yi. Ya yẹ. Ya. Yaamuru na lima arufi wa ya nana anani munkari. Yaamuru na lima arufi wa ya niha anani munkari. A yẹ. A ni dundun bẹ. Kun naamu duna. Kun naamu duna. Ẹjẹ n tuma fun yoruba. Alefi alifawo ma alifa. Ọni ituma yoruba. Ẹni bẹ gbẹ ko n ṣe. Ẹni bá ti gbàgbọ́ ọ̀hún ṣe ọlọ́run ní ṣe ọlọ́run wà ló kan ẹ wà ló kan ẹ oníkó lọ di mú oníkó lọ di mú oní àlè fi bẹ̀ bọ́rọ̀ ẹ bá dàrú bọ́rọ̀ ẹ bá ń fẹ́ dàrú má wà kiri ọ̀dọ̀ ló ṣà má wà kiri ọ̀dọ̀ aláwọ̀ ọlọ́run tó ní ẹ̀yẹ tó ń wà lọ́dọ̀ rẹ̀ yẹn òun ni kò pè é gbẹ́yà tó mi alifan wọ́n máa lè fa alifan wọ́n máa lè fa nù lámú yẹn lámú ti ń bẹ ń bẹ lìnà tí likú lìṣe yìí lìnà tún likú lìṣe yìí gbà pé ń dé ń bá dé kò sẹ́ni mu wá kò sẹ́ni mu wá tó tayọ ọlọ́run mọ́tò ní páímọ̀ mi náà ọlọ́run adé ọ̀bẹ yẹn sí o adé ìyá yẹn sí o afa ya ṣí nǹkan ló kàn á ní ṣí ní tó wá kàn yìí aṣáyò ṣí ní bẹ́ẹ̀ ni kún ṣáàkìlá máa dá ọpẹ́ ní gbogbo ìgbà. wá jẹni tí ó máa dúpẹ́ ní gbogbo ìgbà. òun gbọ́ gbogbo kọ́ndíṣọ́n ẹ̀ máa dúpẹ́. gbogbo ipòkipò tó bá wà gbogbo àyè tó bá wà jẹ́ ìjọ tó bá lóun jẹjẹ padà ń dìlà ẹ̀. ìjọ tó bá lóun jẹjẹ padà ń dìlà ẹ̀. ìjọ tára ọmọ yà bàyà padà ń dìlà ẹ̀. ìjọ tára ẹmọ yà padà ń dìlà ẹ̀. wà fi kò lè lè wà nà àárẹ̀ wà sá mo lé lọ́dún kan sí. Àwọn bàbá lé ní ọdún kan sí. Mo di 60s. Ọ di 60s. Tó ń lọ kọ́ fẹ́ gbẹ́nu lé 70 báyìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún mi. Àwọn bàbá ti lọ sí 70 báyìí. Wọ́n ti kúrò láàrin 60 ìrìn àjò 70. Mo ti lé 65. Bẹ́ẹ̀ bá ti kúrò 65. Àmọ́ máa bẹ̀rẹ̀ ọ́ ya mi ọdún mi nítorí kò mọyì ọmọ ọdún. Ọlọ́run ò mọyì ọdún ẹ̀ àmọ́ kì í ṣe 65. Wọ́n lọ 70 dé. A dá àbúyá rẹ̀. So ni mo ṣe ń sọ fún gbogbo ẹyin jọmọ mi. Ìdí rèé táwọn bàbá fi ń sọ fún gbogbo àwa jàmá. Tẹ́ra màálù. Tẹ́ra màálù. Tẹ́ pe Quran. Tá sa Quran. Ẹ sa Quran fún mi. Tá sa Quran. Àwọn ìyàwó mi. Àwọn ìyàwó. Wọ́n dúró tì mí. Wọ́n dúró. Àwọn ọmọ mi. Àwọn ọmọ. Don't open the clothes. Don't open it, please. Dàdí Aláwù. Ìyá dàdí Aláwù. Ni mo wà. Òun náà bàbá wà. Aláwù 66. Aláwù 66 ni. Adàdí Aláwù. Adàdí Aláwù ni. Nígbà mo wá pé 66 yìí. Bàtọ́ bàbá pé 66. Mo ń ṣeré ni mo fẹ́ ṣe yìí. Mo tọ́ bàbá òṣèré náà ni wọ́n fẹ́ ṣe yìí.
show say o baba show say idris show akomi po idris show mo lara idris akomi po akomi po de what the 66 awon kan na bi lo 65 awon bi ni na bi lo 63 awon kan lo 65 awon kan lo 65 awon kan tun lo 64 baba baba awon baba wa won na won ki show do ya na baba yi Olorun wa sore fun mi. Olorun sore fun baba. Omo mi bi mo mo mi bi mo. Omo bi mo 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 bi mo. Mi o ri banjo lori aya lori omo. Alhamdulillah. Awon o de mu de ri. Awon o de Olorun kadara fun. Na won en ton lo ton se joba ni won dede ra ni epo fun mi. Allahu akbar. Na won ton se joba o di ni lale epo won si don dare fun. Mo de be Olorun fun won ni. Won si be Olorun fun won ni. Sha Allah fun won ni. Alhamdulillah. Alhamdulillah. So, program mi akoko. Alakoko program. Banki show se ni. Aki awon afa awon afa seun se ni seun se ni Olorun ni doju ti Olorun ni doju ti gbogbo won se re ni gbogbo ta se yi mo fun lepin ni o ko da ko gba kobo mo fun kobo ko ti gba kobo bayi mo fun si ta fun ara re lo wa gbe wa cassette ti won be se cassette ta se to ma bi mi le re mo fe so to fe be ni an po ta fe so yi amọ na kokọ yi akoko ni mo ki gbogbo en jọmọ mi awon baba ki gbogbo jama ibeji meji ni ya mi bi o ni ibeji meji ni o mama won bi o ti bi kokọ tele won ti bi ni kokọ tele won bi ka moru won bi ko moru won bi se o bi si ji ku Kamaru, Kamaru, Taye, Taye, Filipu, Show Sidik, Kaide, Kaide, Abi Dirisu, Wa Abi Show Diris, Taye, Taye, Abi Shadiu, Show Maulana Show Sori, Kaide, Kaide, Allah Akbar, Show Wo Sori Re, Egba Mo Bai Sono, Olorun Ama Yan Beji Na Mo Ya, Olorun Yo Yan Beji Na Mo Ya, Olorun Ama Yan Beji Na Won, Yo Yan Beji Na Re, Olorun Ama Yan Beji Na Yawo, Yo Yan Nu Yawo, n jẹ beji n tin jẹ ibeji awọ wa didi ọlọrun la mọ awọn to da ọlọrun fura mọ na ni wọn ma yale mi le waye ani yale mi le waye ọkọ ẹfẹ igbo o ko fausa ọkọ o le jọ mejeji yẹn beji ni wọn o le jọ mejeji beji ni wọn ajọṣe wọn a pọ ajọṣe naa yoo wa pọ koni daru koni daru baba kan bimọ ọni baba kan bimọ wọn pe ni ọba kan ọba kan ọba kan mi fẹran ara wọn jọmọ ya lọ kódà ọba kan mi igba mi wọn wa fẹran ara wọn bẹẹni ẹbẹ kọ tọ kakura fun mi tọ si kata si sakura fun mi tọ si asikiri fun mi tọ si asikiri gbogbo ẹyin jọwọ tẹ gbọ mi gbogbo jama ta wa n gbọ ọmọ yin ti na adayọ adua ti ma ṣe gbogbo ẹyin jọmọ adua tọ baba fẹ ẹyin bẹlẹ wọn ọmọ ẹyin bẹlẹ wọn ọmọ ọlọrun jọmọ ọlọrun ọbi ẹyin bẹlẹ wọn iṣẹ ẹyin ti bẹlẹ wọn iṣẹ ọlọrun fún yin iṣẹ ẹyin bẹlẹ wọn yàwó yàwó ọlọrun fún yàwó ẹyin bẹlẹ wọn ọkọ ẹyin ti bẹlẹ wọn ọkọ ọlọrun fún ọkọ kẹkọrọ yin di ayọ ọlọrun wájẹ kọrọ Allah. Kọlọ́run wọlé adàdí Allah. Tó jẹ́ 66. Tó jẹ́ 66. Tẹ́mi di sùn náà mo di 66. Tọ́ ọ̀bá náà di 66. Ọdún mọ́kànlá mo fi ju sí díkù lọ. Ọlọ́dún mọ́kànlá náà mo fi ju bá wa lọ. Kàmọ́rù fọdún mẹ́jọ ju mi lọ. Àwọn bàbá ṣe kàmọ́rù wọ́n fi ọdún mẹ́jọ ju mi lọ. Mo wà lọmọ ọdún mẹ́wàá. Ọ wà lọmọ ọdún mẹ́wàá. Òun ni mo kó òtoko. Lọ kú òní toko. Ta fi wá jàyè. Ta fi wá sí jàyè. N gba ọdún kọkànlá. O dọdún kọkànlá. Wọ́n bí sùn díkù. Wọ́n bí bàbá wa. Ẹ má wà kọ́kọ́ kí ju àlùkùránì lọ. Ẹ má wà kankan ju àlùkùránì lọ. Ọmọ tá a bí bá fi tá a bá fi òrìṣà wá. Ọmọ tá a bá fi òrìṣà wá. Ìwàkúwà ni o. Ìwàkúwà ni o ni. Nǹkan tí Kùránì ò bá lè ṣe mo fi wù. Ọmọ tí Kùránì bá wá ṣe tì. Kò sí ń lè ṣe mọ́. Kò sí kankan tó lè yanjú rẹ̀ mọ́ láyé. Wọ́n á ṣe fáwọ́ wà láàbọ̀ tó ti àdàlẹ́. Ilé ìwọ ni Kùránì jẹ́. Lẹ́yìn ìgbà tó wáyé lóbìnrin. Lẹ́yìn tí wọn bàbá wáyé lóbìnrin. Mo tó wáyé lọ́kùnrin. Ọ̀tọ́ tó wáyé lọ́kùnrin. Wọ́n sọ mí káṣí máa wò. Wọ́n sọ wọ́n ní káṣí máa wò. Jẹ́ Yínúṣà gbà náà. Wọ́n jẹ́ Yínúṣ. Mo tún padà. Wọ́n tún padà. Mo tún máa dé. Wọ́n tún fẹ́ dé. Mo dé lùkù wọn nù. Wọ́n dé ní lùkù máa. Mo tún padà. Mo tún fẹ́ dé. Ìdìrísù. Bí mi lè rè pé kí ni ayé mi. Kí ni ayé wọn. Ayé mi lè o. Òun náà ni wọ́n sọ yìí. Mo ka ìwé mẹ́fà. Wọ́n ka ìwé mẹ́fà. Mo jáde 1960. Wọ́n jáde 1960. Mo tó mo bàbá mi rán mi lọ secondary school. Alo rán wọn lọ secondary school. Kí n tó lọ secondary school. Kọ́ tó lọ. Mo lọ ilé ìkéwú. Ilé ìkéwú. Àwa ò ka secondary school. Kì í ṣe secondary lọ. Modern school daka. Ọdún mẹ́ta mo lò nbẹ̀ náà. Ọdún mẹ́ta. Mo kúrọ̀ náà. Ọta ìjọ lọ lọ́ọ̀rì. Modern school ọdún mẹ́ta mo lò. Ọdún mẹ́ta. Modern three. Modern three. Òun ni university sìn. Òun ni university sìn. Nígbà mo jáde modern school. Modern. Bí wàá mi ti 17 mi lọ lọ́rí rẹ̀. Wọ́n ṣe jùlọ lọ sí lọ́rí ni òun. Mo lè ṣe 17 years. Wọ́n sì ṣe 17 years. Mo lọ ké wú mbẹ̀. Allah akba. Bí mo ti sẹ́ndì mo tẹ́wù. Ahmed. Ismaila. Tí mi jẹ́ kọ́ gbọ́dọ̀ mi. Tí wọ́n fi gbọ́dọ̀ wọn ni. Abdul Karim. Àti Karim. Òun náà kò ní gbọ́dọ̀ mi. Àwọn ọmọdé mo lọ lẹ Hausa. Ọlọ́run ni mo lọ lẹ Hausa. Báwo ni àwọn. Báyìí kọ́ta. Mi ò fẹ́ ìyàwó kọ́. Ọmọ ẹni péré tí mo fẹ́ rí. Àwọn mẹ́rin péré náà ni àwọn wọn.
يا من جانو أمي ما يجيب أني أقوم نجني يا من سلم أبدا ولا نور يوم تسلمني من كل باتي ولوزني وليامي وعمي ودوري وشاري ولفكاني وامي كل شيء جاي وامي جميع مصيبة تجيء ولا إله يا ريم راي من يا رب العالمين يا ما أجد زوج في كعبة جب يا سلام دوسين يا كريم زاني زاني ككريم يا دامي يا كعبة يا كريم أسمعنا أنا من وكيل وأنا من نزيل Why do I do that? Oh, baba ni pelu gu Olorun ku ti ba ti won kai Olorun yo fi je ki bukata na ki o ma bi afa Ola awon to Olorun se begun to Olorun ko won yo Olorun awon to Olorun se begun to Olorun shanu won Baba wa tayin lolu sidiku
ابو شيخي ابو بكر الصديق الله بامي جانوي الله با شاني بابا ما قال علي ما قال علي بابا وتن دافون وتن دافون بابا اني داما اني داما كاين دي بابا كاين دي ما شيخي نا كمال بامي جانوي الله با شاني ما قال علي اتي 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 ناتي لو الله بامي وا شوف بالغون انكم الله اواني اغلي متين بابا ني اواني اغلي متين لا تمي اغلي متوي بوكيني بابا اغلي متي وا اغلي متي قدام انتوا ان كني اغلي متي اه اونا ني اغلي متي تمي ويمي كلام كفونا مفوق انا كيفو ما شوسارا ما شوسارا ما بلجي واجي ما جلتي وادي كغبيني انا كغبيني بابا شيكي ديري ساكاندي الله وشي
sirati tawassaltu bitijani amada sayyidi tawassaltu bitijani ahmada sayyidi أتعيكم بتاية المعبوبة لدى عيال المسلمين والمسلمات كن سلام الله عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته ممكن يكون قومي أتكلم جميعا لأيبكم اليوم تعيب الله يا مران شيء ọ̀pọ̀ ènìyàn ló wà nínú mùsùlùmí ó jọ́ ikọ̀ mùsùlùmí
kanimo adija suraju lawali ki wa la geba to sagba bo mi lo mo wa pe la se lati ni lo pe fi le gbogbo nkan ti alquran o ba le se ko su le se mo wallahi alazim hakon 1965 ni mo tin jade ni television mo jade ni radio awa ta de ko jade ni ori emi ni mo se oro sinukun ni du egba ti ko funo lawali pe igba na emi ni mo soro pe won gbodo gba IMF ti di agbo wa gbe mi ni jo na lohun mo ba je kan de nbe mo ba fe la nbe amo jo na mu ko nbe mo ni kito Nigeria's problem that is 1985 on the 17th of October mo ni kito Nigeria's problem is clear not IMF nigba ti post fe gbe jade won ni won se wa la di use of the connection as reportedly to find a way over the IMF Labalu. All those this problem, all Nigeria should be praying and fasting on October 25. That is the great debate. Most of the time, but we have a lot of also on the 25, go your way. We think we sorry. They are going to make them go one. But the modern way, they are going to do this. Ile baba e mo le ti ke wo lo ni lo nkere mo ko nbe be na a ki ri ka ma so a ma gbo tu ta ju meyin agbara re mo fun wa mo fe ba so ni pe gbogbo eyan omo ya mi lo ku lobini won e ba ti wa ti te ba ri ni di alquran e le ri mo laye latorun adam allah ya te alquran lo laye o lo run on da alquran ni gbogbo awon adua kan se wa allah won fe be la adua Olorun tun bi mi lere pe kini nkan ta fe so oni tani Olorun patuwe so doju keji e oni kini Islam mo afa bere Sheikh Abdulhamidu Sheikh Balogun awu su bi la imi shetani roji mi bi isi bi la ramani roji mi أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ما يبتغي كير دينا لزراما إن دينا عند الله الإسلام وما يبتغي كير دينا وما يبتغي كير الإسلام دينا Salam. Oni ala umu anta salam umu anta salam owoni wa mi ka Allah ko so pe wa lawo anabi oni wa lawo Allah
ton jangbele anta salam anta salam ele dunya na ti ta ni olohun olohun na ni mo fe fi fun fi han gbogbo eyin agbaye ta won ko ti sori te mi se odi ni sori fun rabani fe so bu yin adamallahu hayatuka ya sheikh anta salam gbogbo mi ti o ba se la fi ko so lohun be wa min ka salam ojo ye ni ala fe ti wa wa ilayka ya rijo salam ojo ye ni ala fe yo pada si fa hayna rabbana bi salam fa hayna hayna ta wi he o jeje le tara ayo ayi si mu ya kan yu mu ke wi mi amuri fa hay rabbana bi salam mi alaafia ni olohun lo nje be ibi ti ayu ba wa ti o ba si kayumu disebu ni ayu a ma ri ran kayumu koni le seju ayu a ma sewo a lowo kayumu koni le sewo ayu oko kayumu koni le ayu ro kayumu koni le suro koni le su a wa gbe injin si wa de khulina jannata آمين يا الله آمين نعم ولكلنا دارك دار السلام عفوا يا عافية كما في مولانا تبارك ربنا وتعاليت يا ذا الجلال nkan to sele ni pe alaafia ni olohun e wa alaafia
ejoti alafia e tele alafia e gba alafia mu e ma wa nkokon mi mo ti ya lefi yawo e wa alafia fura yin oko yawo e wa alafia fura yin omo ati baba e wa alafia fura yin eyin ijo e wa alafia fura yin olori ilu o ah owo e ni ran o owo e ni ran India to bin ko plant wole ki Nigeria ma ba ni no wo e ni ran o wo e ni ran ba mi ala o pa wo e ni ran ma ro pika bi a se olepa wo e ni ran o wo e ni ran en gba won leti sere ni anakumullah wallahi la sima je gbe sa do pa wallahi ira shobgala onwe ja ni ran onwe ja ni ran aba mi ara wo pa onwe ja ni ran ya leti ya wo onwe ja ni ran Ọlọ́run jẹ́ sàlám. Kí mo ti pẹ̀lú àwọn o? Asàlám tó yìnbọn ń bá rẹ̀ ká. Ọlọ́run ni sàlám. Àlàáfíà ni ọlọ́run písífúlè. PEACEFULLY. I got my degree. I'm a professor. And I have my professor. I've learned in Cairo and in India. That is the place I got my degree. Pẹ̀lú sàlám. Pẹ̀lú sàlám. Kẹ́lú máa jẹ́ sàlám. Àti ìfẹ́ ìṣọ̀kan. Ẹni abásúmọ́ kó máa jẹ́ sàlám. Kó jẹ́ àlàáfíà. Alukurani tó wà. Wọ́n ní alukurani ti ń bẹ̀rẹ̀. Márùn-ún ni. Ìkọlẹ̀lẹ̀ yìí, kùránì kẹrin mi kàn káyìí. Ọlọ́run iná wúlá kùránì mọ̀jídù. Kùránì mọ̀jídù, òun ta kọ́kọ́. Ìtàbí Mọ̀gánà. Fi lawin mahfuz yi tin benu lawin mahfuz ni awon wali olorun na lo ti da ma o de lekeji ina wula quriani azimi law anzalna baka law anzalna azal quran ala jabali la raita mutashia mutasadia min kashiyati llah Alif
Amen.
وليلم وليايا وزمو والمزرو والكلام والمكادر آدم آيو سميو بزير متكلم والوجنية يا ها أيو يا كيوم يا ها أيو يا كيوم يا ها أيو يا كيوم أزالك بيايا يا أنتك يا أيو وبيايا مانكا يا ماني ماني أبي كابي كزراتك يا كادر يا كارو وبيايا كينوكا يا يكينو وبيايا فاتكا يا وابو وابو مونيكا يا ماني كابريكو يا مانكا مجموعات ولا جينا يا مني يا مانا مني بينا كابو نوني إنا ما مني سردشيا أنا كودا لو كوفاياكو فسوانا نازبيا نمانا كودو كلا شيء وإلين تلجاو على أمو صنع على سيدنا مامو ناصر لك بلاكي أكا كادر مدابكا ناصر لك بلاكي أكا كادر مدابكا صوي بلاكي أين لك لك أيكي تولياتي لك بلاكي محمد وزل معرفاتي أكل يامي بسم الله الحمد لله رب العالمين آمين يا آمين مالك يا آمين يا آمين يا كنا بروا يا كنا استعين آمين إدنا سرعت المستقيم آمين سلام تعالي يا آمين قبل مكتب علي وعدالي أبا شئينا تينا فو ساتارو production طب واسيتا إنا تينا الشلاك بكو بسم الله الرحمن الرحيم I'm going to go to the house. Ẹni bá sẹ́ndì sí wa a lè wálé tó bá ti ra kítíkẹ́ẹ̀tì tá bá lè wálé a lọ ṣe nọ́mbà mi london 00944-79-58-53 ìkẹjì 07902638 ti Nigeria 079-08-0 ikeji 08-60-722-381 subhanahu rabbika tajamu ya shukuru kwa sababu ya mzee mimi assalamu alaikum.